Can I prophesy to someone here? Ǹjẹ́ mo lè sọ tẹ́lẹ̀ sí ayé ẹnìkan bí? Are you ready to receive it? Ǹjẹ́ ṣetán láti gba ìsọtẹ́lẹ̀ náà bí? You need a revelation. Ẹ nílò ìfihàn. Inspiration bring revelation. Èrò ló sókè ó mú ìfihàn wá. Inspiration. Ìmísí ló sọ ìmísí. Inspiration. Ìmísí. Brings revelation. Yóò mú ìfihàn wá. Revelation bring change. Ìfihàn yóò wá mú ìyípadà wá. I want to prophesy to somebody. Èmi fẹ́ sọ tẹ́lẹ̀ sí ayé ẹnìkan. Revelation that will give you transformation. Ìfihàn tí ó fún ọ ní ìyípadà. Revelation that will give you transformation. Ìfihàn tí ó yí ayé rẹ padà. This week. Ní ọ̀sẹ̀ yìí. As you are listening to me. Bí ẹ ṣe ń gbọ́ mi yìí. As you are hearing me. Bí ẹ ti ń gbọ́ mi. If you believe in prophecy. Tí ẹ bá gbàgbọ́ nínú àsọtẹ́lẹ̀. If you can say a mighty amen. Tí ẹ bá lè ṣe àmì ńlá. Èmi pàṣẹ èmi sọtẹ́lẹ̀ sí ayé yìí. Èmi sọtẹ́lẹ̀ sí ayé yìí. Revelation that will give you transformation. Ìfihàn tí ó fún ayé rẹ ní ìyípadà. Receive it in Jesus' name. Ìkọ̀jọ́sì.